I want to
jẹ́ fámílì wọn yòókù wọ́n jẹ́ ìgbọ̀n tó jágbó wọn tán bá rí àǹtí wọn nígbà tó bá wà inú wọn kì í dùn pé á pa àǹtí mi á pa àbúrò mi á pa ẹ̀gbọ́n mi wọ́n bí wọ́n ti kú àgbẹ̀ ká ní wọ́n bí wọ́n máa ṣùgbọ́n àlàyé tí wọ́n bí wọn náà bá ń wò wọ́n ní á wọ ọmọ mi. So ẹ jẹ́ ká gbàgbọ́ pé ẹ̀dá wọn rèé kírétọ̀ wọn rèé. Ìlú àwọn èèyàn báyìí èèyàn máa ń gbàgbọ́ ló ń ṣe dá wọn ẹ kàn gbà pé wọ́n ṣe ìwọ̀nba orientation tí ẹ bá wá lè fún wọn ẹ máa fún wọn wọn báyìí ọ̀rọ̀ ìyànjú wọn máa ra àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn náà ọmọ ẹ̀yẹ wọn máa bá wọn sọ̀rọ̀ ìtùnú pé sìta báyìí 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 ni o ẹ má ṣe báyìí o wọn á máa kàn máa ọ̀ṣọ̀ṣọ̀ bẹ́ẹ̀ dáná àwọn rèé àwọn rèé àwọn alẹ́gbẹ̀ tó rí sọ̀rọ̀ gbàdúrà ẹ máa ga sí ẹ máa ga sí ẹ máa ga sí. Ọlọ́run mi ń ṣẹ́nu ayé yìí yóò dẹ̀ ń tẹ ṣíṣe yóò dẹ̀ ń tẹ píparí ọlọ́run mi ń ṣẹ́nu ayé yìí tó inú ìlú sáńtìlára kó jẹ́ kéèkì ẹ̀ ló tóbi jù ú owó kéèkì sí wọ́n gbé ọkùnrin làbẹ́ ẹ̀ àbí. Ọ̀gá ní ìbáwọ̀ ọ̀rọ̀ tó di fóònù ní Nàìjíríà. Ọ̀gá ní Nàìjíríà.